Ìhìnrere ti Máàkù orí kìíní láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kọkàndínláàdọ́ta. Ìbẹ̀rẹ̀ ìhìnrere Jésù Kristi ọmọ Ọlọ́run bí a ti kọ nínú ìwé wòlíì Àìsáyà. Kíyèsí, mo rán oníṣẹ́ mi síwájú rẹ, ẹni tí yóò tún ọ̀nà rẹ ṣe níwájú rẹ. Ohùn ẹnìkan tí ń kígbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ ṣe ojú ọ̀nà rẹ̀ tọ́. Jòhánù dé, ẹni tí ó ń bamtísìm ní ijù, tí ó sì ń wàásù bamtísìm ìrònúpìwàdà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo ilẹ̀ Jùdíà àti gbogbo àwọn ará Jerúsálẹ́mù jáde tọ̀ ọ́ lọ, a sì ti ọwọ́ rẹ̀ bamtísìm gbogbo wọn ní odò Jọ́dánì, wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Jòhánù sì wọ aṣọ irun ìbákasíẹ̀, ó sì di àmùrè àwọ̀ mọ́ ẹ̀gbẹ́ rẹ̀, ó sì ń jẹ eṣú àti oyin ìgàn. Ó sì ń wàásù wípé ẹnìkan tí ó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi, okùn bàtà ẹsẹ̀ ẹni tí èmi kò tó bẹ̀rẹ̀ tú. Èmi fi omi bamtísì yín, ṣùgbọ́n òun yóò fi ẹ̀mí mímọ́ bamtísì yín. Ó sì ṣe lé ọjọ́ wọn nì, Jésù jáde wá láti Násárẹ́tì ti Gálílì, a sì ti ọwọ́ Jòhánù bamtísì rẹ̀ ní odò Jọ́dánì. Lójú kan náà, bí ó sì ti gòkè láti inú omi wá, ó rí ọ̀run pínyà, ẹ̀mí sọ̀kalẹ̀ bí àdàbà lé e lórí. Ohùn kan sì ti ọ̀run wá wípé, ìwọ ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Lójú kan náà, ẹ̀mí sì darí rẹ̀ sí ijù, ó sì wà ní 40 ọjọ́ ní ijù, àti ọwọ́ Sátánì dán wò. Ó sì wà pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, àwọn áńgẹ́lì sì ń ṣe ìránṣẹ́ fún un. Lẹ́yìn ìgbà tí a fi Jòhánù sínú túbú tán, Jésù lọ sí Gálílì, ó ń wàásù ìhìnrere ìjọba Ọlọ́run. Ó sì ń wí pé àkókò náà dé, ìjọba Ọlọ́run sì kù sí dẹ̀dẹ̀. Ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìnrere gbọ́. Bí ó sì ti ń rìn létí òkun Gálílì, ó rí Símónì àti Áńdérù arákùnrin rẹ̀, wọ́n ń sọ àwọ̀n sínú òkun nítorí tí wọ́n ṣe apẹja. Jésù sì wí fún wọn pé, ẹ máa tọ̀ mí lẹ́yìn, èmi ó sì sọ yín di apẹja ènìyàn. Lójú kan náà, wọ́n sì fi àwọn wọn sílẹ̀, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn. Bí ó sì ti lọ síwájú díẹ̀, ó rí Jákọ́bù ọmọ Sébédè àti Jòhánù arákùnrin rẹ̀, wọ́n wà nínú ọkọ̀, wọ́n ń di àwọn wọn. Lójú kan náà, ó sì pè wọ́n, wọ́n sì fi Sébédè bàbá wọn sílẹ̀ nínú ọkọ̀ pẹ̀lú àwọn alágbàṣe, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn. Wọ́n sì lọ sí Kápánámù. Lójú kan náà, ó sì wọ inú sínágọ́gù ní ọjọ́ ìsinmi, ó sì ń kọ́ni. Ẹnu sì yà wọ́n sí ẹ̀kọ́ rẹ̀, nítorí tí ó kọ́ wọn bí ẹni tí ó lé àṣẹ, kì í sì ṣe bí àwọn amòye. Ọkùnrin kan sì wà nínú sínágọ́gù wọn tí ó lé ẹ̀mí àìmọ́, ó sì kígbe sókè. Ó wí pé, jọ̀wọ́ wá jẹ, kí ní ṣe tàwa tìrẹ? Jésù ará Násárẹ́tì, ìwọ wá láti pa wá run, èmi mọ ẹni tí ìwọ ṣe, ẹni mímọ́ Ọlọ́run. Jésù sì bá wí, ó wí pé, pa ẹnu rẹ mọ́, kí o sì jáde kúrò lára rẹ̀. Nígbà tí ẹ̀mí àìmọ́ náà sì gbé e ṣánlẹ̀, ó ké lé ohùn rárá, ó sì jáde kúrò lára rẹ̀. Á sì ṣe gbogbo wọn tó bẹ́ẹ̀ tí wọ́n fi ń bi ara wọn léèrè wípé kí lè èyí, ẹ̀kọ́ titun lè èyí, nítorí tí ó fi agbára pàṣẹ fún àwọn ẹni àìmọ́, wọ́n sì gbọ́ tirẹ̀. Lójú kan náà, òkìkí rẹ̀ sì kàn yí gbogbo ẹkùn Gálílì ká. Nígbà tí wọ́n sì jáde kúrò nínú sínágọ́gù, lójú kan náà wọ́n wọ ilé Símónì àti Áńdérù pẹ̀lú Jákọ́bù àti Jòhánù. Ìyá ya Símónì sì dùbúlẹ̀ àìsàn ibà, wọ́n sì sọ ọ̀ràn rẹ̀ fún un. Ó sì wá, ó fà á lọ́wọ́, ó sì gbé e dìde. Lójú kan náà, ibà náà sì fi sílẹ̀, ó sì ń ṣe ìránṣẹ́ fún wọn. Nígbà tí ó di àṣálẹ́ tí oòrùn wọ̀, wọ́n gbé gbogbo àwọn aláìsàn àti àwọn tí ó lé ẹ̀mí lé èṣù tọ̀ ọ́ wá. Gbogbo ìlú sì péjọ ní ẹnu ọ̀nà. Ó sì wo ọ̀pọ̀ àwọn tí ó ní onírúurú àìsàn sàn, ó sì lé ọ̀pọ̀ ẹ̀mí èṣù jáde. Kò sì jẹ́ kí àwọn ẹ̀mí èṣù náà kí ó fọhùn, nítorí tí wọ́n mọ́. Ó sì dìde ní òwúrọ̀ kí ilẹ̀ tó mọ́, ó sì jáde lọ sí ibi ijù kan, níbẹ̀ ni ó sì ń gbàdúrà. Símónì àti àwọn tí ó wà pẹ̀lú rẹ̀ sì ń wá a. Nígbà tí wọ́n sì rí i, wọ́n wí fún un pé, gbogbo ènìyàn ń wá ọ. Ó sì wí fún wọn pé, ẹ jẹ́ kí a lọ sí ìlú mìíràn, kí èmi kí ó lè wàásù níbẹ̀ pẹ̀lú, nítorí èyí li èmi ṣàṣe wá. Ó sì ń wàásù nínú sínágọ́gù. Wọ́n lọ sí gbogbo Gálílì, ó sì ń lé àwọn ẹ̀mí èṣù jáde. Ọkùnrin kan tí ó dẹ́tẹ̀ sì tọ̀ wá, ó sì kúnlẹ̀ níwájú rẹ̀, ó sì ń bẹ̀ ẹ́, ó sì wí fún un pé, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù ṣàánú rẹ̀, ó na ọwọ́ rẹ̀, ó fi bà á,
ó sì wí fún un pé mo fẹ́, ìwọ di mímọ́. Bí ó sì ti sọ̀rọ̀, lójú kan náà ẹ̀tẹ̀ náà fí sílẹ̀, ó sì di mímọ́. Ó sì kìlọ̀ fún un gidigidi, lójú kan náà ó sì rán an lọ. Ó sì wí fún un pé wò ó, má ṣe sọ ohunkóhun fún ẹnikẹ́ni, ṣùgbọ́n lọ fi ara rẹ hàn fún àlùfáà, kí o sì fi ẹ̀bùn ìwẹ̀nùmọ́ rẹ tí Mósè ti pa láṣẹ ní ẹ̀rí fún wọn. Ṣùgbọ́n ó jáde, ó sì bẹ̀rẹ̀ sí kó kìkì àti sí ìtàn ọ̀ràn náà kalẹ̀, tó bẹ́ẹ̀ tí Jésù kò sì lè wọ inú ìlú gbangba mọ́, ṣùgbọ́n ó wà lẹ́yìn odi níbi ijù, wọ́n sì tọ̀ ọ́ wá láti ìhà gbogbo wá.